bàbá tó bí ọlọ́mọ ọmọ òkè ìlà Orangun o ìlà Orangun ọmọ ògbóyè gbọ́lá ìlà aládé wà pọ̀n ògbówó rádé rí Orangun ti pẹ́ lórí oyè ó dà jẹ́ agbolú ajé pẹ́ lórí ọba ló bá di tiwa Orangun níyìn bàbá sẹ́kùn alára ni wọ́n ń pèyìn bàbá wúnṣọ́wúnṣọ́ ọjọ́ Orangun ti dẹ́kun òkùté lọ́jọ́ sí ọjọ́ náà ni bàbá lára ti jáwọ́ aṣọ ní hùhùn ìlú ẹrú ò gbọ́dọ̀ wò bẹ́ẹ̀ ìwọ̀fà ò gbọ́dọ̀ sùn bí wọ̀fà sùn láàárọ̀ balẹ̀balẹ̀ ajagun ńlá lòun yóò máa gbẹ̀rán ewúrẹ́ ìlà tí ń jẹ́lẹ́sẹ̀ gbàgede àgùntàn ìlà ajẹ́lẹ́sẹ̀ yàrá àkùkọ gàgàrà ló di kíkọ́ lálédè àwọn bàbá tó bí yín lọ́mọ ọmọ tewétewé ni màá yan kọ ìhò ni màá yan kàrà ọmọ gbàrà mẹ́ta ọ̀nà ìlà ìkọ́sàn òrè pèrín ìkọ́sàn òrè pẹ̀fọ̀n ìkọ́ tó kù ló kó tẹ̀yìn kulé adégbọ̀rọ̀ ní má gbọ́n lọ ọmọ ògbìn gbùngbìn là ògùn mi ló ti àjà ìlà ń solóko ẹ̀já fìlà jiyàn káfóògùn ọmọ ìlà dàgbà wọn á nílà olóko ìlà ológun ìbẹ̀ mo lè dání sí àwọn bàbá tó bí yín lọ́mọ ìlà lè téńté ìlà lè téńté ìlà Orangun o ìlà lè téńté.